Hallelujah. Praise the living Jesus. Praise the living Jesus. Hallelujah. Ti do Olorun so pe o ni oba alapadupe. O ma npa o ma ndasi. Nje o si lori YouTube. Ti won yi kiri yi son. E lo kini mi ya iwo. Nje o ti mo to owo ma iloku si. Tu ko tento ni lo. E te kayo ajo kini wa du. Tori pe seni ti ko le pa. Iku ni fogun alagbara. A ko ni le de fe ki Elizabeth bose baba wa ko ku yi kan tuju ka tori pe aro ma ta si iya re le o ile re lolo enikan o soge soge ko gba bele iya re le o ile re lolo enikan o soge soge ko gba bele Ore wa ma we si aforan ma sin gbera iku ma jawe ajide we bo lo do ba din lo ni abo ko pole me fasibadan me do ni gboro eko bo do ba di ani mu kankan lo gbogbo kokoro le re asiwa lowo me elomi awon lafa kan ni won soku won joko won pa ro si buga suwa wo o ba awon atile kun lale iya wa pe eniya lebe wa nfe yesi logun ta o e so yan mo en to wan ta tan si sibaye ka o ki se yan nu ra si o ti kun to to e ti agandi ne ti lekun o won ti ti en to ni won se kini won ti sita iya wa Florence o mo to le ra aya re mi o ni ibi to ba wa le re ni ko se ni ti o ni ku to ko baba re ni riboro iku pa lara lara ku iku pa re la jelo iku na ni fo ogun alagbara gbogbo eyan tin gboro mi apada si buruku oni kan wa a o ni se dede agbako owo ma loku si kokuku ofo ade tayo omo to rera ma lo won da ibi ofada gba aye ro si omo ni lo yoku eja ma se re nitori ati sun tori oni ko to leyin wa ola ni orun dede ko dele fe ni to ku ori inu ko dele fun to de alarabi ko dele fe yen to dade laye awon be olorun be edumoye iku ade tayo ko ni te ku akufa laye laye ko lo oda mo si ko do oko si lagbara jesu kristo oba ninu re oro oni banuje e ba mi sami e ya awon ade tayo mo to rera mama bonike Olorun ba mi arigun Olodumare. Olorun gba mi. Olorun fun, Olorun gba mi. Ta lo mo bi emi gbe le pin gan ninu wa. Nkan meta le yun won. Iku to pa ni amo. Ta le dana to mo bi mo ku si. Ta lo mo jo ku, e da mi lohun o jare, ko se ni ti o ni ku laye to ko wa ba re ni riboro. Mama bonke, mama bide mi. Mama bose de ma lo won o da ibi ofada gba aye ro si omo ni lo yoku aye to ra ya laso aya ya laso akaro gunda bi abe bi ali ko se ni ti oni ku laye lagbara jesu kristo oba ninu ri a ni ba mo kuku ya lai lai e ba mi sa mi e omo elegun lebi adewure orisa oke je labi onileyin adetayo omo to rera omo egbe legbe omo yebiye an bi oni berun befa an bi oni beje bejo an bi oni beje bere logun olubeje urebe to ba ye ko won kiyan keyin oji ni omo to rera ibati ma jo ijo ajo ni ni un do sele
iya bide mi iya bonke iya bose ma lo ohun oda ko se ni ti oni ku laye to ko baba re ni diboru ke ma ba siko ta to rojo lo aya ti wa ni latale atare kila ate orera ma lo ohun oda aya latale atare kila la so ogbo ni mo lore mere ni akun o ma teni wijo ofo se bo so ko mo mi fe rufo abi la so re lale amoro mi ni aya ku sere oro la so re wowo akowowo ojuma ni ma kon meji wowo njo kan so a so won akun tan la ma bo kuro run to re la ma lo ibi o fara gbe re ro si omo ni olo yoku awon pade lese jesu ni bi ti ya ni ya wa Aoyawa, Jesu ni yo se alagawa. Ejo ti ko ma lo. Eja ta gba ku kan wo, ta ba nile. Ta ba lo kekere kan ni ko du le gba bu wa. Iru ma ke mi ni o. E wa sumai. Ke ni ko fo mo e ko snap e pa pa pa. To ba ya ta ke ye wu dada. Se emi na re abi. Ah, yo do kan bo lu to. Ka wa wo pe ni ka ma se o be yan ba pen church bi obo ti o ba ni wa ina lo lo be ti gba gbo oye fenerebu evangeli iro o en to deli gabi de bayi oluwa si omo gba ni da ni church wa asa ko ni da eni o si bi lo mi so mi o bi ni o awon e so po ni me evangeli si mi ka je ni ba so ge won ni gbo ba gbo ba gbo de yen lu gbe ani te ba wo photo da da tan e wa pe ro pe ah ojo kan bo omo to ya yin o dabe omo mi junior omo mi mo ni ti ma ti are rubo omo yi ojo ojo ni boga ola o ni I'll take care of you you sure o ni yes o ni I'll take care of grandpa don't worry when you are junior when you say okay all right you reach here there's a lot Hallelujah. Let's alive. Bigger than your grave. The grave is small, but let's alive be bigger than your grave. God bless you. Go to the cemetery. I want to pray it down to you. Okay. Yeah. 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 We can come and look at that place. We can come and look. Like taking our camera. We can come and look at that place. We can come and look at that. We can come here. We can come down here and look at that place. We can look at that. We can come here and come and look. We can come and look. We can come and look. Oh my God.
the girl will go down and she will Yeah.
Chegou o técnico da nossa memória.